Who do you want to talk to? Hello, I'm hearing you. Mi o gbọ́n yìnbọn o, jáwọ́ tó bá lẹ́mi ara ẹ lò. Mo rí fọ́tò ẹ ni, mo rí pé mo bá lọ ṣẹ́ ní ọmọ ikúlé rẹ̀ ṣe ẹ o. Àwọn ẹgbẹ́ ọ ti kú o, wà kò sí ẹgbẹ́ ọmọ bí a ṣe lè jẹ. Ibi tó lọ bá wọ̀, wọ́n sì ní ká kọ́ ọkùnrin ní wọ́n nìkan tó wá dì pẹ̀lú yín ni. Òun ni mo ṣe ń pè rẹ̀, tó ti yẹ bẹ́ẹ̀. Jáwọ́ nínú gbogbo nǹkan tẹ bá ń fà, wọ́n ti dálù nǹkan tó bí yín. Kò dẹ̀ ń ṣe yín nìkan ló tún máa gbé ìlú ìyàwó àtàǹjọ́ ìgbòho lọ́wọ́ ẹ̀ lè wá máa fa pọ́blẹ́mù o. Gbòòrò Èkó láwa, jáwọ́ mo